Ẹ káàbọ̀ padà nínú ẹ̀kọ́ ṣáájú mo ṣàlàyé partial fraction gẹ́gẹ́ bí àwọn ìpín tí fraction kan wà kó tó di pa sọ́ dodidi. A rí bákan náà pé àwọn ìpín yìí a lè mọ rò wọ́n papọ̀ láti mọ rí odidi fraction yìí padà. Lọ́pọ̀lọpọ̀ ìgbà a lè fẹ́ bùkátà láti mọ ṣèfọ́síwẹ́wẹ́ fraction odidi yìí padà sí ìpín tó wà kó tó di pó dodidi. Ìgbésẹ̀ yìí òun la máa pè ní ìmọ̀ wá partial fraction odidi yẹn. Nínú ẹ̀kọ́ yìí máa ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́, bá mi ká lọ. Ẹ rí i pé ìpín bó ṣe wà yìí tẹ́lẹ̀, èyí tó jẹ́ denominator ìpín alákọ̀ọ́kọ́ yìí òun rèé o, èyí tó jẹ́ denominator ìpín ẹlẹ́ẹ̀kejì òun náà rèé o. Ajá sí pé ká pé n bá fẹ́ mọ wá àwọn partial fraction, èyí tí ó mọ jẹ́ denominator yẹn náà ni àwọn tó wà ní kíni, àwọn linear fraction odidi yẹn. Nísìnyí báyìí mo ti mọ̀ pé kíni ìpín méjì ló wà ká tó gbé sọ́yọ̀ kan. Mo rò bó ti yá báwọn. Bó la ṣe mọ̀ pé ìpín méjì ló wà torí linear factor méjì ta ní ló lè padà sí kíni. Ọ̀jọ̀gbọ́n padà ṣàlàyé níwájú pẹ̀lú pé kíni ó lè padà lé sí. Bẹ̀t mo fẹ́ ká gbọ́ àlàyé yẹn yé. Ẹ rí i pé kó tó fraction méjì òun la sọ di ọyọ kan yìí. Partial fraction yìí òun la sọ di ọyọ kan yìí. Tẹ́ bá ṣàkíyèsí ìsàlẹ̀ àwọn méjèèjì s-3 ni o, s-3 ni o, s-1 ni o, s-1 ni o. Ajá sí pé tá bá fẹ́ dá kíní ẹ̀ padà sípìlẹ̀ tá bá fẹ́ rí partial fraction, kódà tí n bá tiẹ̀ tí ìmọ̀ tí ó mọ̀ wà ní numerator mi mo lè mọ ọmọ denominator. Kíní ó mọ̀ jẹ́ denominator mi? Òun náà ni àwọn linear factor yìí, linear expression, linear factor yìí lọ́yọ̀ kọ̀ọ̀kan. Ajá sí pé tó mú mi ní linear expression méjì yìí, ajá sí pé fraction méjì òun náà mo ṣe kíni o, òun ni mo tó papọ̀ tó fi fún mi lọ́yọ̀ kan yìí. Mo rò bó ti yé mi báwọn. Yóò wá jẹ́ s-3 s-1. Mo bá gbọ́ àlàyé mi yé. Tó bá yẹ pé linear factor mẹ́ta la ní nsàlẹ̀, ajá sí pé ká tó pọ̀ kó dodidi báwọn. Partial fraction mélòó la ní? Partial fraction mẹ́ta. Mi ò bẹ́ agbálà yẹn yé. Àwa mi léyìí o, kápá pé ní A, kápá pé ní B. So a rí i pé tá bá lo àwọn ìta lò báyìí, a fi wá àwọn A àti B yẹn tí ó mọ jẹ́ tó wà ní numerator àwọn partial fraction yẹn. Ó yẹ ẹja ṣe a fẹ́ mọ A, a dẹ̀ sì fẹ́ mọ B. Bó la ṣe fi mọ̀ wọ́n? Ẹ rí i pé nínú tí a gbọ́dọ̀ dìmọ̀ wọn náà ni pé tá a bá ń ṣe fraction tó ti yé bá wọn, tá a bá ń ṣe equation involving fraction tàbí tá a bá ní fraction tó yẹ pé ó jẹ́ equation so ti yé bá wọn, equation kan tó yẹ pé ó ní fraction tó yẹ pé ó jẹ́ rational equation so ti yé, òun náà ni pé n tí ó kọ́kọ́ máa wá sọ́kàn yín náà ni pé kí ni o, ẹ mọ̀ divide pẹ̀lú LCM denominator, ẹ divide pẹ̀lú LCM denominator. Mo rò bó ti yá wa. Ẹ pé tẹ́ bá ṣàkíyèsí eléyìí nísìn, factor méjèèjì eléyìí ni o, ajá sí pé LCM denominator yẹn òun náà ni kí ni, òun náà ni eléyìí. Tàbí tẹ́ bá tiẹ̀ fẹ́ dára yín láàmú, ẹ kàn multiply pẹ̀lú LCM pẹ̀lú nọ́mbà eléyìí. Tàbí tẹ́ bá tún fẹ́ dára yín láàmú nínú tẹ́ lè ṣe náà ni pé kí ni, ẹgbẹ́ eléyìí wá bíbá ìkó. Ṣùgbọ́n ọ̀nà tó yá jù òun náà ni pé kí ni, multiply through by the LCM of the denominator. Ó yá, ẹja mọ̀ gbé lọ kọ̀ọ̀kan. Ajá sí pé ó jẹ́ 10 minus x divided by s minus 3 s minus 1 àbí? Nígbà yẹn pa fẹ́ mọ multiply pẹ̀lú LCM denominator ni. So ti yé báwọn. In tí bá ṣe mo ẹ pé mo ti multiply rẹ̀ báyìí. In tí bá dẹ̀ ṣe fún táàmù yẹn mo gbọ́dọ̀ ṣe fún àwọn táàmù mìíràn. Eléyìí náà jẹ́ s minus 3 s minus 3 s minus 1 plus b s minus 3 s minus 1 s minus 1. Mo bá ṣàkíyèsí rẹ̀. Ajá sí pé in tí mo ṣe ẹ rí pé in tí mo ṣe náà ni pé kí ni o, mo multiply pẹ̀lú LCM denominator ni o, àti ṣe nǹkan kan. Ó yá, ẹ rí pé eléyìí gélé báyìí. Eléyìí gélé. Kí ló kù tí mo ní o? Màá máa ní 10 minus 2x lápá alákọ̀ọ́kọ́ equals to as minus 1 plus bs minus 3. Ẹ wá rí. Ẹ rí pé ń gbó jẹ́ pé léyìí náà la ṣe tó fi di bíbá yìí. A máa ní kí ni o? Àwọn equation méjèèjì wọ́n dọ́gba. So ti yé bá wọn. So tí wọ́n bá sọ pé equation kan ó equal síra wọn, ajá sí pé àwọn corresponding
element àbáwọn corresponding number ń bẹ náà wọ́n mọ̀ ṣe kí ni o wọ́n mọ̀ dọ́gba mo rò bó ti yẹ báwọn èyí tó fi mú dọ́gba ajá sí pé nǹkan kan náà ni tí ẹ̀sìn mi bá jẹ́ 2 mi by 2 náà ni ó jẹ́ bí báyìí kí la dẹ̀ fẹ́ wá a fẹ́ mọ a àti b tá bá rántí nínú àwọn kí ni o bá ṣe máa ń wá ìgbà tá à ń ṣàlàyé simultaneous equation mo ní tá bá fẹ́ lo elimination method ṣe ìgbẹ́ elimination method ni pé tá bá ní variable méjì òun náà ni pé ká eliminate kan fún kejì so ti yé mi báwọn so tí bá fẹ́ mọ a ajá sí pé máa eliminate b tí bá fẹ́ mọ b máa pa a so ti yé mi báwọn ká pé a báyìí ni mo fẹ́ mọ̀ ìtumọ̀ rẹ̀ náà ni pé ìyìn fẹ́ rí b yìí mọ́ mo rò bó ti yé báwọn ìyìn fẹ́ rí b yẹn mọ́ òun ni pé ká pàdánù so kí lè á fi lè gbé bí kó mi báyìí kí la fi lè pàdánù òun náà ni pé ọ̀nà tó lè gbà yá kánmọ́kánmọ́ tó fi lè kú òun náà ni pé kí ni o tẹ́lẹ̀ ìbá jẹ́ 0 so yà bó jẹ́ sẹ́ a ti mọ̀ pé ẹni nọ́mbà 0 wọ́n ní ẹni sí ti ẹ ti jóná kò ní ṣe kí ni o kò ní jóná mọ́ tiwa kò ní kó ná mọ́ tiwa tí nǹkan bá jẹ́ 0 kódà kí ó ṣe kí ni o kí nọ́mbà kan wá jẹ́ 1 billion tẹ́ bá ti lè multiply pẹ̀lú 0 ish ẹgbọ́n náà ṣe kí ni o òun náà dòdò ajá sí pé 0 ni tí ẹ ti jóná ó kó ná mọ́ kí ni o 1000 so tá bá fi lè sọ expression nu bracket di kí ni di 0 ajá sí wípé bí ó di 0 tí bí bá ti di 0 ajá sí pé kí ni o a lè mọ a ọ̀yà bó la ṣe á lè sọ in tó wà nù bíbá yìí di 0 kí ni mo lè fi s mi ṣe tí eléyìí ó fi mọ di 0 ẹ rí pé tí mo lè fi s mi ṣe tí ó fi mọ di 0 náà ni pé kí n sọ pé let s is equal to 3 mo bí ó ti ń bá wọn so tàbí tẹ́ bá tiẹ̀ fẹ́ mọ tí ó mọ jẹ́ tẹ́ bá mọ lórí báwọn náà ni pé ẹ sọ pé a fẹ́ kí eléyìí mọ jẹ́ 0 s minus 3 is equal to 0 ọ̀yà ẹ collect like time s is equal to 3 mo rò bó ti ń bá wọn so tí bá ti wá mọ bẹ́ẹ̀ ibi tí bá ti wá rí s màá máa ṣe kí ni o màá máa fi 3 sí yìí ní fi sápá bíbá yìí nìkan torí mo ti ní equation ní tí bá ṣe apá ọ̀tún mo gbọ́dọ̀ ṣe fapò sí ó dàbí òṣùwọ̀n náà ni ẹ rí i pé tẹ́ bá lọ ọjà tí wọ́n bá fẹ́ wọn ráìsì 1 kg fún yín tí wọ́n dẹ̀ fẹ́ lo scale ajá sí pé tí òṣùwọ̀n yín bá ti ṣe kí ni o tó bá ti rí di 1 kg ajá sí pé tí wọ́n wọ̀ náà ti ṣe kí ni ó ti pé 1 kg náà nìyẹn á wà sí pé let s equal to 3 ajá sí pé tí bá ti rí ẹ̀sìn sí màá máa fi 3 sí yóò jẹ́ 10 minus 2 into 3 is equal to a into 3 minus 1 plus b into 3 minus 3 ẹ rí pé 2 times 3 6 lè yí o yóò máa jẹ́ kí ni o 10 minus 6 yóò jẹ́ 4 àbí is equal to a 3 minus 1 2 times a 2a ọ̀yà ẹ̀wẹ̀ lẹ́yìn nǹkan 3 minus 3 bí báyìí jẹ́ 0 0 times b ó ti dòdò ó ti kó ná mọ́ b àbí eléyìí ó jẹ́ plus 0 mo bó ti yé máa mọ̀ òun náà ní kí ni 4 is equal to 2a ọ̀yà mo fẹ́ mọ a kí ni mo multiply pọ̀ mọ́ 2 tí ó mọ̀ fún mi 4 òun náà ní kí ni òun náà ní tó ajá sí pé èmi jẹ́ 2 àpá b àfimọ́ a ọ̀yà tá a bá fẹ́ mọ b náà ńkọ́ á ṣe kí ni o àpá a kí lẹ lérò pé a fi lè kú ẹ tún padà lọ síbi equation ìta ti wáyé ẹ padà wá bí báyìí ọ̀nà tó yájú nìyẹn o aláwọn ọ̀nà oríṣiríṣi a ní cover up method a dẹ̀ ṣe ní kí ni o comparing coefficient bet ọ̀nà tó yá tó dẹ̀ rọrùn mo fẹ́ ká tọ̀ bí báyìí ọ̀yà a fẹ́ ṣe kí ni a fẹ́ mọ b tá a bá fẹ́ mọ b kí láṣẹ o àpá a ọ̀yà kí ni a fi lè kú bí báyìí kí lẹ́ẹ̀ mọ̀ fi ẹ̀sìn yín ṣe ẹni let s equal to ọyẹ sọ ẹ lè tẹ́ síbẹ̀ so s equal to 1 sẹ́yìn pé bó ló ṣe lè ibi báyìí ni pé a mo fẹ́ kó jòdò ẹja sára ilé rẹ̀ dòdò sára ilé rẹ̀ títí ẹ bá ti jóná yóò kó ná mọ́ ti a so wọ́n jọ di 0 so s minus a yìí s minus 1 yìí tó fi lè fálù s tí ó mọ sọ di 0 náà ni pé kí s mi jẹ́ 1 mo bó ti yé mi báwọn bẹ́ẹ̀ sì mọ mú ní tí s jẹ́ nìyẹn ọ̀yà bí ta bá tún ti rí s ń sìn á fi 1 sí yóò jẹ́ 10 into 2 times 1 is equal to a minus 1 minus 1 plus b is equal to 1 minus 3 ẹ bí ta bá ṣe lọ 2 times 1 ó jẹ́ 2 10 minus 2 ó jẹ́ 8 1 minus 1 jẹ́ 0 8 times 0 0 b ọ̀yà 1 minus 3 kí ló jẹ́ minus 2 mo rò bó ti yé mi báwọn mo lè tún lè tẹ̀síwájú ń bẹ̀ o tí a bá divide both sides by minus 2 ajá sí pé b mi náà mo jẹ́ kí ni 8 divided by minus 2 eléyìí tí ń ṣe minus 4 eléyìí tó jẹ́ pé kí ni o tó jẹ́ minus 4 ìjẹ́ tí lèyàn bá yé wa ajá sí pé mo ti mọ a mi ò kó jẹ́ 2 mo dẹ̀ sì mọ b mi kó jẹ́ 4 ẹni tó wà lókè téńté yẹn ẹ̀rì pa ti mọ̀ ẹ máa wo
ẹ jẹ́ ń gbé eléyìí wá padà ṣe ń pé bíbá yìí láti lọ ẹ jẹ́ ń tún fa dáadáa ṣe ń pé bíbá yìí láti lọ ọ̀yà nísìnyí báyìí tí n bá padà síbi tá a ti lọ ń kọ ajá sí pé 10 minus 2s over s minus 3 s minus 1 is equal to kí ni a mi nísìnyí 2 divided by s minus 3 kí ni b mi o minus 4 ajá sí pé ọmọ jẹ minus 4 s minus 1 ẹ pé tẹ bá ṣàkíyèsí rẹ ìta gbé wá ẹgbẹ́ bíbá lẹ́yìn náà láti wá ṣe pé òun náà la ṣe kí ni o òun náà la ṣe kí ni òun náà la padà get padà eléyìí ni ọ̀nà tá a lè gbà ṣe kí ni o tá a lè padà dá fraction odidi rational sí kí ni rational expression so tá a lè gbà padà dá padà sí kí ni tá a lè gbà padà dá padà sí ní tí a ń pè ní kí ni o ní tí a ń pè ní partial fraction ìjẹ́ tẹ́lẹ̀ yẹn bá yé wa tá a dẹ̀ ṣùgbọ́n yé dáadáa bó wà ní tá a bá fẹ́ tẹ̀síwájú á rí i pé mo lélẹ́yìí rọrùn tó bá yẹ